Hogani ko laujo ku ta o alagbara ni yo la ri pe o O ma je toni ko ko epe ni talejo ni muso Hogani ko laujo ku ta o alagbara ni yo la ri pe O ma je ti ka de gbo mo se boda lele so Baba lo te yeri fo baba ro ki ba Kosi bi ta o ara mi ta ni ra mi o ba nla Ojo po ibunu ma ba si olodo ko nbe ni somo Kiki dai na olodo na anjo nu lo ba nse da nbe Ina re ni bi le se won Ajo ti to mo adamo Gbogbo nkan aye lo ma to Olorun nikan lo ma se ku Oba ti o ni pile Debi to ma lo pin Oba to bo asiri ara e imole lori ibo ni nuru nfa ko nuri olohun lo lori aye oro mo ni se fa ya si allahumma mahde o sule mo ba ti mere de Allahumma mahdihi sidi mubarak Eba mi zama maje baba bala mo Eba mi zo ko maje Ala bo gbede Ori ala bo bele nuwa Ori ala ye bele nuwa o mo ba Bele nuwa Ori ala bo bele nuwa Ori ala ye bele nuwa o mo ba Allahumma mahde o sule mo ba sule Allahumma mahde kule ibaba kore si wari o Be kolo ba ju ba mule ile la si la nuni Eure to wole ti o ka ko yene o amuzo Agudo to wale si o ka ko ni ede o wa muzo E ba mi zo ko jo Amo gele de E ba mi zo ko jo Amo gala go gele de Ori ala bo bele nuwa Ori ala ye bele nuwa o mo ba go Ala o ma so mi ma so mi mo di di fo lo jo
Olorun ma so mi ma so gidi Olorun so Olorun ma so mi ma so gidi Olorun so Olorun ma so mi ma so gidi Olorun so Lawa lawa ko mo andamo aroni kare aye Lawa la bo si mo andamo abang to daje Olorun ma so mi ko ti fọlọ nṣọ Abo mi to ni gbodo re o Abo mi to ni gbodo re lo taile o daude ba mi lo la roka todo ni kare aye Olorun ba so mi mo ti di Olorun so jo Olorun ba so mi mo ti di Olorun so Sogo moya asoro Olorun o benu rara Toya ye benu Olorun Sogo ala de ta ba ija Ina lo bi ye mesi o ma bo mo si regun si mi ye ma bo mo si regun si mi Ilaye Olorun sa ti yo somo Ilaye Olorun fun wa lo mo ri dunu omo la ro le ni o pa ni go Olorun wa Omo ma ni go Olorun wa Omo buruku ko ma se anile wa Bi mo ba pa Oge ni to kaji bo Buruku ju mo si ti alaseju Omi to gbona Bi mo ba pa bi mo pe se Gege se ge ge Bi mo mura de mi lawo ki Eh,
sirolu sirale to ayoko asante ayoko asante awarawa ni mohamba awarawa ni mohamba awalowa awarawa ni mohamba Baba oni ni gbo ro kosha Baba otari igwe celeste ara otari oni itori ara otari tare celeste ara otari oni itori ara otari igba ti sapawa Baba otari ni uye zungula ara otari aye pe pori ara otari Opa Oluwa o mo fajola Opa Oluwa o mo fajola Opa Oluwa o mo fajola Sasa e mala nanso o mala nanso Vale malanso, mama malanso. Enyo jo baso malanso gure, isoguso ni oso, mama malanso. Okolu ama basola, oni malanoje, mama malanoje. Omo malanoje, e malanoje. Uri bebe be yuba je mala, so fun we be je ku je ni oje, e malanoje. Opa opa omo chupa sola ama de wale ku e ko mi opa lu omo sola ama ala o se pa pa wa yo se e pa ta de la wa ya la o imi da do si gogo ori to ku bo sola wa Dadu si lawa hindi Freeman Junction kule ba bani wale Apotu aposi Oshodi street ba bani wale Ibi ina gbebi wa ibi ina gbe se kekere Nigba ta wa lomo ni nigba bi a nse pata Nigba ta nse pata Ta nbe ola ejo e Yanga yo lo ojo ye ta tun tele gugu E po bi ari sona be boss Odi lati pass message In so gugu ta wa se bi Te ko le ka do te si waju
ṣùgbọ́n àìsàn náà dẹ̀bọ̀ bàbá yìí mọ̀ kẹ́. Mẹ́ríà ọmọ mi nílùú Kánádà, ẹ̀gbọ́n Adébọ́lá mi Bentley, Bentley ni Adébọ́lá. Ọmọ tèmi aláwọ̀ mímọ́ níbà ní Kánádà ni wọ́n ń gbé. Ẹ̀gbọ́n mi ò ṣàárí sọ́nà àfẹ́mọ̀ sí ẹ̀gbọ́n mi. Ojú òbí sì lọ́lẹ́ ọlọ́wọ́ máa. Ọkọ̀ tí Rosalie ń la Amẹ́ríkà ní ọmọ ọba fún ẹ̀dọ́. Ìbàjú mọ̀kẹ́ ní Kánádà ló ń kárẹ̀. Júmi, ọmọ mi Mẹ́rí àmì. Ẹ̀gbọ́n Tadé Mọ́lá mi Bẹ́ẹ̀lì. Aláwo mi Gúfrà Dé Mọ́lá mi ọmọ Àyíkẹ́ Dẹ́mísì. Àtàyà àtọmọ mi Aláwo mi máa ní ìbà Kánádà ni wọ́n ń gbé. Rémus Àlìsọ́nà ẹ̀ ẹ̀gbọ́n mi. Òní tẹ́ òní tí ẹni dẹ́ni àná. Owó ní tán lọ́wọ́ ẹ lọ́la bàbá oníṣẹ́lá. Àrísọ́nà Rémus ọkọ̀rọ̀ sí ìlà Amẹ́ríkà. Ìbàjọ́ mọ̀kẹ́ ní Kánádà. Àrísọ́nà ẹ̀ ẹ̀gbọ́n mi máa là ló ń jẹ. Máa là ló ń jẹ. Gbogbo nínú ẹgbẹ́ wá sí ẹrẹ. Lórí bá ń pọ́sẹ́. Ìdí ọjọ́ Friday 14th of October. Ìdí ọjọ́ Friday 14th of October. Lọ́dọ̀ Sátọ́dé, Mọ́jú Sátọ́dé. Òṣèlú ẹ̀pẹ́tẹ́dọ̀ Lagos Island. Iye. 160 years anniversary. Ẹ̀pẹ́tẹ́dọ̀ Indigi. Existence. Ẹ̀pẹ́tẹ́dọ̀ Indigi. Existence. United we stand. Chairman Abiseye Madiba. Ọmọ ti yé Tunde. Ẹ kú ètò. 160 ẹgbẹ̀tẹ̀dọ̀ 160. Ẹ kú ètò ìlú òní bàjẹ́ lọ́lọ́lọ́wọ́ ọmọ. Ó ṣe iye ẹ̀gbọ́n mi. Ajita òfìkì àjàdínláwà ẹ̀ṣẹ̀gun ẹ̀gbọ́n wa ni. Aláṣẹláwà ọtẹ ọṣẹ̀gun dúdú méje yàyà mẹ́fà. Gbogbo rẹ̀ tó ṣe fún mi láyé. Ọlọ́run ọba ni yóò sọ̀rọ̀ ẹlẹ́sùn wa. Àjàdínláwà ọ̀kárẹ̀. Ọkọ̀ tàbẹ́ ni kú ní ìrẹ́fọ̀. Ẹ láṣẹ kú ògbàdo mi kan. Ẹ máa lánàá ń sọ. Ọmọ máa lánàá ń sọ. Ó yá sórí kí Fújì máa di ìbàrẹ̀. Aláwọ̀ máa di ìbàdí ẹ̀kúnlẹ̀. Sàfúrò àgbàlẹ̀ bọ̀. Òyẹ́fẹ́ sọ àgbàlẹ̀ sọ. Ọmọ lóko. Bọ́ńsálẹ̀ ń tẹ́lẹ̀ ń sì ṣàrẹ̀. Ọmọ lójú ẹlẹ́dùn máa rẹ̀ sẹ́rí kú. Èmi ní ìgẹ́ àná bí ẹ. Àlàní ní iye lọ́nà. Kí sátírà mọ̀ níyọ̀. Jẹ́ tí mo àdì bá ṣe rí kú. Ẹ jẹ́ ṣàìná ọmọdé tó dé. Ẹ ṣàìná mi mú dárẹ̀. Ọmọ tó bá jẹ máa bẹ́ lúkúlúkú máa gbọ́ mi bẹ̀rẹ̀ náà láti mú. Tó bá jẹ ayé títí bá ń tọ́jú bàbá ìkúté. Àjàgùn parí ìjà bá ń ṣègò. Òwe bá ń tọ́jú. Ayéládé mú sí ìlú ẹ̀yìnlé. Ó tọ́jú kúnjẹ lọ́sùn ní ó tú. Kí ni mo tún fẹ́? Àdúbárí kàbúbọ̀ lówó ṣe é mi. Mo kọ́ ní ilé kìkì. Bàbá bá jẹ bá sì kó hùn mí. Ó sì mọ orí bẹ́ẹ̀. Èmi òrò ń fa ìrọ̀rùn. Àfikún ń dúpẹ́. Ó ṣe ká ní àtìwẹ̀rún. Yé ti bẹ́ẹ̀ rí mi ká ní àtìwẹ̀rún. Èmi lọ́jọ́ mọ́ bí yẹn. Àfi bẹ́ẹ̀ ní ti yú.
eje ti se kiran ti o iye won ni beri o igba odun ko mo mi ta ni aye si beri na ni ebe ona so lo ma laye ru wa o asiwaju pepe muri muri iku ni pa e arun ni si e ojo tebi ba pale o ni sile muri ojo tebi ba ponu ani ko ma ni lodo la la ko sarafa eje si le mo no eje ala o mi si le Omo ya okere eje te be alaye lo wa Ah o ya ri ja pere Ah o so na ko mo ti wa mo laye o sa mo tu ni pe o sa so tu ni a ja se na tu ni ta sha na na tu ni o a ka ra ja na o mo ti wa mo ye je ori olowo pari mo ya ri ja pere lo ara yo ri jo ta lo muri muri o ile ni loko ojo loko agbado ala Eyo ko ma bi ba o muri ba ba o o se ala o o mo ti bi je o ala ma ri ba o o se lu ku mo o ma ba ba je o ko ya ma ba la ni ko so ba le ja eyo do mo ya yo o pe di great university of inafori won ni nu pe na ala ko mo ru o ma ta o ba je o pa le mo wa mo di ni december o ala o ma di ba o ele ya ya to Ayato Ayato See that is a lady Allah Almighty ba Baba muri talabi o ko wa ko shakira so e de maadi ba o ko mo le ja o su wa mo ya yi o ri ti ba la ko ti o ni ifori o e yi do ma re je e yi do ja ye ji o a e pe e bo le e de ma so le ru o mo le o ni Muri bebe mele lu ma se bebe Oko wa ma o shakira Eyo ti wa la o ma di ba le kunle Omo ya kerere la so sara ba yo kare o Ama ta ku so ja ma ye no Ta so re bi ka so ka si mu yo so O le ka si mu he o ti bi de kunle Ta so mele lu ma se bebe O se ta be mu wo ki he ju de kunle Jude bebe awo ti bi de kunle Muri bebe oju lori si e Aba Baki la base lo kokuri ogu okuri wa wa wo wo Aba Ori wo si mo bi ko si na mo e Aja bi pade bo bo ni lo ko Obi ni da ba ba Jesu ko Sabu de de mo mu ti ba wa Ni bo lo si de ya bo bo sei ni Eje jam se musile o ga ile Eje musile o ga ile o shango O wa ya eje ti ko ba ti ku tele ti sile bodo mi Iyo la mi to ato da o gbe o tu Pepe wo o gbe le o muri muri O na o ma di ba o ibada na o muri muri Abo ma la na mo la bi ko da ti ma de Se wa la biwa ka se o la yo ga Ile ni loko jo loko agbado Ala be ka so mo se Ola o mu sa fa sa mo se go Eyo ta di gu ka so mo yo se fa da ka so mo yo se go ni o wa ba la do ko le fu ko na si ma de Aba Mama na na ni wo ya na o wa wa wo ni Ala wa la yi Okay,
Wala isalai, mo se wa supe, mo de ma wa sisi. O se bibi, pala mo ni o, bibi bele se, gulede. Ma to pa ele olojo si o ba gbogbo. Iya wa, wala foru ke wa. O se bibi, wala ma da mo re se. Ile ni loko, o to loko wa pade. Bibi ni ba gbogbo. Mo se baba imo baba gbagbo president university of inomiri aku pale mo ma ni baba bade wale a ma se oju gbogbo wa o ma ye wa la o ma ri ba lo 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 ba mo se mo dugo aduwo lo lo ma ni ba lo Go back, I did. Go back, I did. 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 Aruwe o ba ti agara ati o ba je to ni gogo epe ni talejo siriji oga ni pa un laujo okuta o alagbara ni yo lari epe o ba je to ni gogo epe ni talejo ni muso oga ni pa un laujo okuta o alagbara ni yo lari epe